League of M International Film Production. Yeah. Rara o. 50,000. Ah. Ki showo mi? 100,000 lowo mi. 100k ni. Yes. 100k. Mi yato si awon Olorun. Ah!
Ọlọrun lu gbo ya to wa lọwọ Ọlọrun ko fi je won lati da gbo ekun gbo wo ku wo tan wo yi Ni
Lọsí bo niyan. Àwa lọ fẹ evangelism. Àwa evangelism ti church. A ni evangelism lo. Ẹ dúró náà o. Ṣé iṣẹ́ Ọlọ́run lẹ ń ṣe ni àbí ṣe ti tara yín? Torí kò yé mi rárá rárá. Tí n bá sọ wípé ó yé mi, mò ń parọ́ ni. Bíbélì tí ẹ̀ ń kà ṣé bó ṣe kọ yín nìyẹn? Ìwàásù tẹ́ ń wà ló ní pé kẹ́ ẹ mọ̀ pọ̀n ọkọ yín lé rárá rárá nu lé. Ìjáde ojúlé dójúlé tẹ́ ń jáde ló ní kẹ́ ẹ mọ̀ yẹ̀yẹ́ ọkọ yín. Mi ò sì rí yín bá wí. Nígbà tẹ́ bá ti ń ṣe pẹ́pẹ́ fúrú níwájú àwọn pastors yẹn, wọ́n rò pé èèyàn ti tán. Tọ́ yẹ kí wọ́n ṣèwádìí yín dáadáa délé kó tó di pé wọ́n fi yín sínú evangelism team. Ó tó yín bí tẹ́ dé yìí. Ẹ tún ti bẹ̀rẹ̀ àbí? Ibi tẹ fẹ́ gbà yọ sí mi nìyẹn. Ọlọ́run ò ní gbà fún yín. Torí gbà tẹ ti ranjú wọn, tẹ ti ná wọn wọn lórúkọ tẹ ló yá tí mo ní kò yá. Ẹni kí wọ́n ṣe mo ní mi ò ṣe. Àtìgbà yẹn ni mo ti mọ̀ pé wàhálà ti dé. Yẹn lẹ fẹ́ fi jẹ́ kéṣù lò yín fún mi àbí? Ọlọ́run ò ní gbà fún yín. Ọlọ́run ò ní gbà fún yín. Kí ló dé? Ṣé dandan ni? Ẹ dúró ná ṣó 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 ń jẹ ni? Wọ́n fi ṣe yín. Mo ní mi ò ṣe. Ẹ fẹ́ gùn mi pa ni? Kí ló dé? Mo ní mi ò ṣe. Ẹ lè gùn mi pa. Tí n bá ń lọ, ẹ wá fà mí padà kẹ́dá dúró kẹ́ni kò sàyè. Ṣé ẹ gbọ́? Ó ń sọ mẹ́yìn gan létí aṣọ. Tìmùtìmù kẹ́gùn dànù. Sí ọ. Wá tẹ wá mọ̀mí. Mo sì mọ̀ pé sátani ọ fẹ́ lò láti gba ayé mi jẹ ni, èmi kò sì ní gbà. Ẹ tó bá lówó dì mí lọ́wọ́ pé kí n má ṣiṣẹ́ fọlọ́, ó lọ lọ́wọ́ dì lọ́wọ́. Báwo ni yóò ṣe máa fi tiẹ̀ díyàn lọ́wọ́? Nonsense. Awítà ìwé wá lóhun lo evangelism, irú yín náà ń wá ń bẹ̀. Ẹyọ́ Ọlọ́run bá wo.
se mommy o so fun yin sir killing ton sele ko so anything fun mi olorun lo yo mommy leni o olorun yin kan olorun lo yo olorun lo yo mommy duro be ni bo lo ro po lo ah iwo fe lo was fun awon elomi na iwo to je po nilo ifowo kan olorun ko ran ju mi loruko jesu oruko jesu ni lenu re iwo alaigboran iwo to je pe jesu gaga o ta mo o wa poruko jesu iwo to je pe ogboran o teriba fun oko re o wa ro ko le poruko jesu le mi iro lo pa wo to ba ro nugu wada a be urire loji ye bada jesu mi ri ju be le o just like that o da mi loju were ati bu mommy je were iyawo mi hi ewo en na se gbe mommy lo si lewo sa ni kiakia se ni e se gan won to ma se won ran won ran e le ra won le ni were o da lara Okay.
Thank you, choir, for that beautiful rendition. May the Lord bless you in Jesus' name. Eyin eyan Olorun e ma je atara wa je dide Jesus sumetile o ku si dede ile aye tin su e je ka sumo Olorun ni owuro yi ani iranse Olorun alaye pataki ti o fi onje mi bo wa nigba ti a o ma pa atewo fun Olorun ninu aye won ma pe ajinrere Ezekiel e je ka pa atewo fun Olorun. Ni ojo kan ni mo ngbadura tantan Oluwa dide Oluwa dide Oluwa dide obi o wa rabi lowo Aye radio go re o Oluwa dide Olorun bi asiri igba ikeni
Iná ti jó dórí kókó wà yìí. A jẹ gbọdọ̀ mi sì gbọdọ̀ wẹni kúnra. Àwọn alágbára yí gbọdọ̀ ṣubú. Kí ohun ìjà wọn sì ṣe pé pátápátá. Ó di dandan. Bẹ́sẹ̀ búbù. Mo fẹ́ kó o lọ fi ewu ìgbà ìrọ̀rùn bá àwọn kìrìsìtẹ́nì jà. Kí wọ́n wàásù wípé ṣòkòtò wíwọ̀ àti irun onírun pé kò dára o. Àmọ́ nígbà tí owó bá dé, kí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa lò ó. Ní ìgbà náà ni ohun tí a kọ nínú ìwé Deuteronomy 22:5 yóò wá ṣe mọ́ wọn lára. Wọ́n sì dẹni ríra níwájú ọ̀gá ògo. Ọlọ́lá jùlọ. Iṣẹ́ tẹ rán mi. Àwọn kìrìsìtẹ́nì ti kan jọ̀gbọ̀n. Ń jẹ ju bẹ́ ẹ ṣe lérò lọ. Kí ló wá tí ń yà ọ́ lẹ́nu ńbẹ̀? Pẹ́rẹ́gì tí wọ́n gbé kaná yìí tó ń gbóná. Ìwọ ní tirẹ̀. Mò ń ràn ọ́ lọ sáàrin àwọn onígbàgbọ́. Kó o sọ ẹ̀ṣẹ̀ di ọ̀rẹ́ fún wọn. Wọ́n wàá máa fọwọ́ ra ẹ̀ṣẹ̀ lórí. Ìgbéraga yóò wá wọnú àyà wọn. Wọ́n wàá máa tàpá sí Elédùmarè àtolùgbàlà ọkàn wọn. Kí wọ́n lè wá lo ayérayé wọn lọ́rùn àpáàdì nígbà tí Olúdùmarè bá bínú sí wọn. Bàbá, ẹ dìde kí ẹ dá òkùnkùn lọ́wọ́ dúró pẹ̀lú pẹ́rẹ́gì tí wọ́n gbé kaná fún àwọn kìrìsìtẹ́nì. Agbára yìí ká ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Arákùnrin Ezekiel, kìí ṣe ọdún díẹ̀ sẹ́yìn ni ọ̀run àti àwọn áńgẹ́lì ti sowọ́rọ̀ lórí ọ̀rọ̀ kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì ti ń ṣe tó wù ú. Ó sì di dandan kí o gbé òkùnkùn borí rẹ̀. Mo ní àwòrán méjì kan tí mo fẹ́ fi hàn. Báyìí a ó fún ọmọ yìí ní orúkọ. Nígbà tí bàbá ọmọ àti ìyá ọmọ ó dìde dúró láti gbé ọmọ náà wá. Ẹ̀wọ́bísà. Ọmọ tuntun jòjò ló. Bàbá ọmọ yóò fún wa ní orúkọ tí ọmọ yìí fẹ́ máa jẹ́ báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí bàbá ọmọ àti ìyá ọmọ ṣe kọ́ sí ibí ìbàyìí, wọ́n ní orúkọ ọmọ yìí yóò máa jẹ́ Justina. Fúnmilayọ̀. Ìbùkún Olúwa. Ọpẹyẹmí àti Àánú Olúwa. Báyìí ẹ dìde dúró kí a gbàdúrà. Ọlọ́run a gbé orúkọ rẹ ga fún ọjọ́ òní gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa. A ti fún ọmọ yìí ní orúkọ lórúkọ. Pásítọ̀!
Àwọn tó yẹ kọ́run ó dìde ìjà fún ni àwọn tó bá gbà ti kú táyè
Baba, ki wa ni ka se si o ti to oro to ti sonu ninu aye loni ah ara kun Ezekiel o ti to o le ma so won ko le ma sonu tori awon ti a fi se o ti to ran gan won ti sora mo di alagbe opolopo awon iranse olorun ti nbe ninu aye loni lo feran owo ju o ti to lo Ezekiel papa akoko niyi fun o lati jiji ododo lati fi ohun opedamu awon ologbon aye bibili je ko ye wa pe ninu iwe korinti kini ori kini ese kejidinlogun o je ko ye wa pe were loru agbelebu leti awon tin sege sugbon fun awon ti an gbala agbara olorun Ezekiel fi gbogbo n to ba ni gbogbo n to ba mo gbogbo ona to ba mo isise lati yi awon eyan lokan pada si olorun baba e gbadura fun mi Ezekiel tesiwaju ninu irin ajo igbagbo bi a ko ba ri olododo kankan mo ni gbogbo aye je ki a ma ri o gbogbo n to ba si mo patapata lo lo lati yi awon eyan lokan pada si olorun lẹ́yìn ìgbà tí ẹ̀mí mímọ́ pa mí ní dandan pé kí n lo gbogbo tí mo ní láti fi. Irú ohùn bẹ́ẹ̀ ni máa ń lọ tán.
e da laye won di mimo e gbo mi dada gege bi mo ti so fin le kan wi pe olorun ti lo iru ipo yi lati fi ba opolopo eniyan pade ni opolopo ibi ti emi oluwa ba dari mi si yebara jesus opolopo eyan ma pe mi ni agagu so ve pa mi ki lo de o tun je ma binu iku to wa ma pa to ba se ni nifila o ye ka ma dupe ni dupe bi ti bawo ni dupe fun kini ah okunrin agbagun ni ni ise lo gbo ma lagba olai ni pe kuse lo gba kisi elomira ti arabirin o se se ko ja wi pe won bi o loni sugbon won ni bi olola won ri o kilo ni won le mo ri o kilo la anfani igba ikeyin fun won leleyi lati pe atuko orun sinu aye re bi o ba fe bere fun atuko orun nibi kibi to ba wa dide duro ki emi oluwa ba le tun ita aye re ko. Thank you, Holy Spirit. Thank you, Holy Spirit. A shield, Jesus. A shield, Jesus. I call we pay. Any kind of you back to you are. A kyo tan of your two like you. You are serious, you are walker. A cab was in a balance, so you are. E kaabo sinu ise iyanu Eledumare. Ma bere fun anu. Emi Oluwa ma bo aso. Were kuro ni orun re loni. Itaye re si ma di tutu. O da mi loju wi pe opolopo eniyan ni Oluwa fe tun taye re ko. Ma bere fun anu. Ma bere fun anu. Ma bere fun anu. Lord, we appreciate Lord. Thank you, Holy Spirit. Thank you, my Jesus. Thank you, my honor. Thank you, my mentor. Thank you, Jesus. Babari. Babari. Christiani Tomuti. Wewe Alashoni. Wewe Alashoni. Babari, Babari, Christiani Tunjao, Tunjao, Wewe Alashoni, Wewe Alashoni, Babari, Babari, Christiani Tunwowo Kuwo, Tunwowo Kuwo. Alashoni, Alashoni, Babari, Babari,
kristẹni to n ṣẹyun oloyun ṣiṣẹ rere alaṣọ ni babare kristẹni to kora alaṣọ ni o babare o kristẹni to n kowo jẹ ere alaṣọ ni o babare babare kristẹni to n sọrọ ẹyin o ọlọrọ ẹyin o ọlọrọ ẹyin were alaṣọ ni alaṣọ ni o Sure.